gbígbẹ abìdí tàpàlà tàpàlà ló dífá fún Bójúrí tí í ṣe ọba wọn ní ìlú àṣẹ̀ṣẹ̀ yọ oòrùn tí yóò fayọ̀ jayé ẹ̀dálú. Ibi orí bá dání sí là á gbé ló dífá fún Mọ́lẹ́yọ̀ torí ọba nílẹ̀ tí yóò fi olùṣẹ́ ṣọkọ. Bá a bá ń ṣe ilé ayé ní í gbé, a kì í ṣe ń bẹ lóde ọ̀run ló dífá fún Ẹ̀sán kì í gbé tí í ṣe ọmọ Mọ́lẹ́yọ̀ tí yóò dàgbà tán tí yóò torí kẹsàn-án lékè lọ́rẹ̀ẹ́ fi ọba ṣe ọkọ. Ẹni tí ń ṣe rere kó múra sí rere, ṣèkàṣèkà kó múra síkà, àti oore àti ìkà ọ̀kan kì í gbé ó dùn ògbé bàrà. Lásìkò tá à ń sọ ìtàn yìí, ìlú àṣẹ̀ṣẹ̀ yọ oòrùn ọba Bójúrí ní orúkọ kábíyèsí ọba aládé káàsà ọlá àti ọlà ó wà lára ọba Bójúrí. Eléyìí náà ló mú kí gbogbo èèyàn kí wọ́n yọ̀ mọ́. Aráàlú fẹ́ràn rẹ̀, ààrẹ náà fẹ́ràn kábíyèsí nítorí wípé ipò rẹ̀ jẹ́ ipò tó ní kìmí nú. Bẹ́ẹ̀ náà òun ni arábìnrin kan bẹ́ẹ̀ àwẹ́lẹ́wà ni, ìbàdí àrán, ìdí ìlẹ̀kẹ̀, renterente rẹ̀ ó dúró re. Orúkọ rẹ̀ ń jẹ́ Mọ́lẹ́yọ̀. Gbogbo sọ̀mọ̀rí ló fẹ́ fi Mọ́lẹ́yọ̀ ṣáya, gbogbo olóyè ló fẹ́ fẹ́ Mọ́lẹ́yọ̀. Àwọn ọ̀dọ́ ìlú tọ́jẹ́ wípé wọ́n sán ọ̀gùn tí wọ́n jẹ́ akin ni wọ́n ń lé Mọ́lẹ́yọ̀ kiri. Àmọ́ dípò kí Mọ́lẹ́yọ̀ dáhùn sí gbogbo ìbéèrè wọn, etí ikún báyìí òun náà ní kọ sí gbogbo wọn. Ojoojúmọ́ náà ni Mọ́lẹ́yọ̀ á máa lọ sí odò lọ́rẹ̀ẹ́ pọnmi. Bẹ́ẹ̀ sì rèé, ojúde kábíyèsí ni ó gbà kọjá lọ sí odò. Bí kábíyèsí bá ti pè é, Mọ́lẹ́yọ̀, èmi ni wọ́n sì fi ọ́ ṣe aya o, yóò pé kábíyèsí, ẹ dákun ẹ má bínú o, èmi ti ní àfẹ́sọ́nà tèmi. Kò jẹ́ kábíyèsí ní o wípé wọ́n fẹ́ kábíyèsí, ibi wípé òun lẹ́nu tó ń fẹ́ òun náà ni ń sọ fún kábíyèsí. Gbogbo eléyìí ọpẹ́ nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ sílé, àsìkò tí ì tó fún láti lọ ilé ọkọ. Àmọ́ nígbà tí ilé ó fi mọ́, ojú ọdẹ dá, báyìí lọ gbalé ọkọ lọ. Ta ló wá fẹ́? Arákùnrin kan tó jẹ́ wípé ń pako fẹ́ṣin, òun náà ni Mọ́lẹ́yọ̀ fẹ́. Àkúṣe ni, kò sí owó púpọ̀ lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n ìfẹ́ tó wà láàrin àwọn méjèèjì, ìfẹ́ ìmọ̀ dénú o. Ká tó dijú ká tó là á, Mọ́lẹ́yọ̀ ti finú ṣe oyún. Oṣù 9 pé ó lé, ó ti fẹ̀yìn gbé ọmọ pọ̀n. Nígbà wọ́n bí ọmọ, wọ́n pè é ní Ẹ̀sán kì í gbé. Mọ́lẹ́yọ̀ gẹ́gẹ́ bí ìyàwó ní inú ilé, òun náà máa lọ sí inú igbó nínú aginjù láti lọ rèé pa ewé kó lè rí ìtà ní ọjà. Bọ́bá ti wá dé ibùdó tí ó ti gé ewé jọ, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ra tẹ ọmọ rẹ̀ sí abẹ́ igi kan wípé kí Ẹ̀sán kì í gbé kó rọra sùn sí títí tí ó fi pa ewé tán. Bọ́bá ti ṣe eléyìí tán, òun náà ni ó ti padà lé, kọ́kọ rẹ̀ náà tó dé yóò ti gbọ́n oúnjẹ, wọ́n sì jẹun. Ṣùgbọ́n ní ọjọ́ kan lóde lọ́jọ́ wípé ọgbàánú oko lọ lọ́jọ́ tá à ń wí yìí, ó ń pa ewé lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ ni kábíyèsí ó ní wọ́n pa aṣọ dà eléyìí tí ó wọ̀. Kò sí ẹni tí ó fojú sí kábíyèsí lára wípé kábíyèsí ní ń kọjá lọ. Nígbà tí kábíyèsí dé ibùdó tí Mọ́lẹ́yọ̀ ti ń pa ewé, ó pe Mọ́lẹ́yọ̀, àníwọ̀ ọmọ fẹ́ẹ́fẹ́. Mọ́lẹ́yọ̀ pé kábíyèsí, èmi ò ní yín fẹ́ o, mo ti wí fún yín, ẹ sì ti mọ̀ pé mo wà ní ilé ọkọ báyìí, èmi ò tún lérò wípé mo tún lè fẹ́ yín o. Ṣùgbọ́n ká tó ríjú ká tó là á, kábíyèsí fa àdá kan jáde, ó sì pé bí ọba ti jẹun ní o, àjẹ́ wípé òun ó ju àdára. Eré ni Mọ́lẹ́yọ̀ rò pé kábíyèsí ń ṣe, ṣùgbọ́n ẹ̀ẹ̀kan náà ni kábíyèsí ló bá ju àdá, bẹ́ẹ̀ ló jura. Mọ́lẹ́yọ̀ bí ti ń ṣàlọ́tún, bẹ́ẹ̀ ni Mọ́lẹ́yọ̀ ń pé ìtànsán-òòrùn ó fi yín hàn. Kábíyèsí ìtànsán-òòrùn ó fi yín hàn. Bí ti ń ṣàlọ́tún ti ń ṣà ní òsì, ìtànsán-òòrùn ni ó fi yín hàn, ìtànsán-òòrùn ni ó fi yín hàn. Ibẹ̀ òun náà ni ẹlẹ́kọ̀ọ́ ọ̀run ti polówó. Báyìí ni Mọ́lẹ́yọ̀ gbẹ̀mí mì.
ó tó kí Mọ́lẹ́yọ̀ ó délé kò délé, ọkọ rẹ̀ jókòó títí ilẹ̀ ń ṣú lọ. Báyìí ó ní àlàbọ̀rùn lọ́mọdé ẹ̀wù mọ́ ní ọwọ́, lọ́ba ké gbàjarè, ó pé aráalé iwájú ẹ gbà mí o, ẹ̀yin èrò ẹ̀yìn ẹ dákun ẹ gbà mí, wọn ò rí ìyá ẹ̀san kì í gbé, wọn ò rí Mọ́lẹ́yọ̀ mi. Gbogbo wọn túyẹ́yẹ́ jáde, ó di inú oko lọ́hùn. Bí wọ́n ti ń wọnú oko kan ni wọ́n ń wọnú kejì láti wá Mọ́lẹ́yọ̀. Ṣùgbọ́n igbe ọmọ tuntun kan ni wọ́n ń gbọ́ nínú aginjù kan lọ́ọ̀kan, torí pé wọ́n ti ń ṣẹ́rí padà lọ́ọ́lé. Báyìí ní ẹdẹ́bẹ̀ ní ẹ bá rí ẹ̀san kì í gbé. Eléyìí ló pé kí wọ́n tún máa wá Mọ́lẹ́yọ̀ kí, àmọ́ òkú rẹ̀ ní abá. Bíbá tí wọ́n bá òkú Mọ́lẹ́yọ̀, ó ní gbogbo wọn sá ń rò sọ́tún, wọ́n ń rò sósì, wọn ọ̀rẹ́ ni ó pa, wọ́n ṣèwádìí, wọn ò rí. Wọ́n gbé ẹ̀san kì í gbé fún arábìnrin kan láti máa tọ́ títí tí ó fi dàgbà. Nígbà tí ẹ̀san kì í gbé ó dàgbà, àpọ́ngbèbò rẹ̀ ni, ẹ̀yìn fújòwò ni, ẹ̀yìn mẹ́nugún ni. Àwọn ọkùnrin náà fẹ́ràn rẹ̀. Ṣùgbọ́n lọ́jọ́ kan náà ní kábíyèsí bá tún rí ọmọ ìlú bá gbé, níbo nílé bàbá tiẹ̀ lápá bíi, ó dákọ rẹ̀. Eléyìí ló mú kó gbà fún kábíyèsí. Ó lọ rè bá bàbá rẹ̀, inú bàbá rẹ̀ sì dùn. Bàbá rẹ̀ pé èmi náà dànà kábíyèsí. Ká tó dijú ká tó là á, bàbá ti sanwó orí ẹ̀san kì í gbé o. Báyìí òun ní ẹ̀san kì í gbé ló di àyò kábíyèsí tó jẹ́ ọba Bójúrí. Bó ti di àyò kábíyèsí, àwọn ìyàwó tó kù níṣẹ́ ni gbogbo wọn mọ̀ yọ sùtì tí wọ́n mọ̀ gẹ́mú. Bẹ́ẹ̀ wọ́n mọ̀ fojú wò lọ́tún, wọ́n mọ̀ fojú wò lósì. Wọ́n pè jọ̀wọ́ lọ́wọ́ adé gan náà tó fi wá di wípé owó wá lọ́wọ́ di àyò kábíyèsí. Kájọ mọ̀ wò ó. Ọjọ́ kan ní ẹ̀san kì í gbé sí oúnjẹ. Bàbá gbé lọ fún kábíyèsí, ó kúnlẹ̀ lékún rẹ̀, ó sì pé kábíyèsí o, oúnjẹ yìí lélẹ́yìí. Níbi tí kábíyèsí sì pé kó wọn máa jẹun, ó ní ìtànsóòrùn kan bá tàn wò ó, lọ́ba tàn sí oúnjẹ òun. Kábíyèsí bá ń rẹ́rìn-ín, ó rẹ́rìn títí. Ẹ̀san kì í gbé wo kábíyèsí bí ó jókòó sí, ó pé wo gbogbo eléyìí báyìí. Lọ́ba súnmọ́ kábíyèsí, ó pé kábíyèsí abẹ́ rí nǹkan ni. Kábíyèsí ń gbé ṣé wá rí òrùn tọ́tọ̀ sí oúnjẹ ni. Ohun mi rántí kinní kan ni, ìgbà kan wà tí mo fẹ́ arábìnrin kan, ó wá sọ ọ̀rọ̀ kan, ó pé ìtànsọ́rùn yóò fi òun hàn. Ọ̀rọ̀ ọmọkùnrin tí ń gbà mo rí eléyìí, ó pé kí kábíyèsí ó sọ ìtàn fún òun. Kábíyèsí bá sọ̀rọ̀ o, ló pé kábíyèsí, irú ọ̀rọ̀ báyìí kò yẹ kó máa jáde lẹ́nu yín o, ẹ má já àwọn aráàlú ọgbọ́. Ṣùgbọ́n níṣẹ́ lẹ̀san kì í gbé ló fi ọ̀rọ̀ yìí ṣe sonú ẹ̀kú àmúmọ́ra, nítorí lásìkò ìgbà tó bẹ̀rẹ̀ sí ní kọ́ ọ̀rọ̀ sọ, ìbéèrè wípé ìyá mi ń kọ́, ta ni ìyá tó bí mi lọ́mọ gan-an, ó ní ẹ̀san kì í gbé kọ́kọ́ béèrè. Bàbá rẹ̀ sì sọ ìtàn bí ó ti gbẹ̀mí ìyá rẹ̀, bí mo ò ti rí ẹni tó pa ìyá rẹ̀ dòní olónìí. Nígbà tó bí ọjọ́ mẹ́ta kan, lọ́ba pé kábíyèsí o, kádé ọpẹ́ lórí o. Mo wo pé kí n lọ wo bàbá mi lé ni, torí pé wọ́n pọ́n fẹ́ rẹ̀ ra díẹ̀, wọ́n wá pé ń lọ wò wọ́n. Báyìí ni wọ́n yan àwọn ẹ̀ṣọ́ ọba tẹ̀lé lẹ́yìn, wọ́n jẹ́ méjì. Nígbà wọ́n délé, lọ́wọ́ ẹ̀kùlé lọ́ra pé bàbá rẹ̀ ló pé bàbá mi, nǹkan báyìí bàbá rẹ̀ pé sọ́mọ nǹkan tó ń sọ, ó pé bẹ́ẹ̀ bá tẹ̀lé mi débẹ̀, wọ́n sọ̀rọ̀ ẹ́ síta, kábíyèsí ló pa ìyá mi Mọ́lẹ́yọ̀. Gbogbo eléyìí ó ní wọ́n tẹ̀síwájú tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ pé gbogbo àgbààgbà lújọ, wọ́n pè wọ́n jókòó. Ní ẹ bá pé wọ́n ránṣẹ́ sí kábíyèsí, wọ́n ránṣẹ́ pé kábíyèsí Bójúrí o. Kábíyèsí ọmọ wípé lára àwọn gan òun náà ní so ti ń rùn. Nígbà àwọn tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ ọ̀lẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, kábíyèsí lanú lẹ̀ ní o, kò lè pa á dé. Ọ́fíìsì ni wípé ẹni bá pa ni dandan náà ni wọ́n pa onítọ̀hún. Wọ́n ti ojú kábíyèsí yọ ẹ̀dá o. Báyìí òun náà wọ́n gbẹ̀mí rẹ̀. Ó ní ń pé ẹni bá ń ṣe rere kó múra sí rere, ṣìkàṣìkà kó múra síkà rẹ̀, àtórí àtìkà ọ̀kan kì í gbé. Ṣé ẹ rántí ọdún Ògbèbàrà, ẹran gbígbẹ abìdí tàpàlàtàpàlà ló dífá fún Bójúrí, tí í ṣe ọba ìlú Àṣẹ̀ṣẹ̀yọ Oòrùn, tí yóò fayọ̀ jayé ẹ̀dá lu. Ibi orí bá dáni sí là á gbé ló dífá fún Mọ́lẹ́yọ̀, torí ọba ńlẹ̀
tó pé olùṣẹ́ lòun ó fi ṣọkọ. Bá a bá ń ṣe ilé ayé ni o, a kì í ṣe ó ń bẹ lóde ọ̀run ló dífá fún ẹ̀sán kì í gbé tí í ṣe ọmọ mọ́lẹ̀yọ̀ tí yóò dàgbà tán tí yóò torí kẹsàn-án ó lè ké kọ́ lọ rèé fẹ́ ọba ní ọkọ. Ẹni bá ń ṣe rere kó múra sí rere, ṣìkàṣìkà kó múra síkà rẹ̀, àtórí àtìkà ọ̀kan kì í gbé o. Kò ní jù bá ń lọ lónìí. Fọlúkẹ́ ọmọ bàbá Akínyẹmí oko tó èdè tí fèdè kọ́mi lédèlédè kọ́mi elédè kó lè bá àpèrègèdè lédè bàbá tóbi lọ́mọ òun lórúkọ tẹ̀mí jẹ́. Ẹ ṣeun gbogbo ògbà mi, mo dúpẹ́ o. Ire o.